bàbá ọlọ́mọ tòní bàbá wa Al-Bagawiy Allahu hayatahu. ọ̀rọ̀ ṣẹ́jú mẹ́ta tẹ́mi ọ sọ òun náà ni wípé mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. àdúrà tẹ́ ẹ tọrọ Ọlọ́run ni ó gbà. Allah. bí ìyá tí ó bímọ yìí ajá wa Halima bó ṣe wà níbi tí gbogbo nǹkan rọrùn tó tẹ́kẹ́ gbogbo àwọn àjíìzà wọn ń tó múnádóko ni níjọ́ míì náà kìí ṣe gbogbo ẹni ó fẹ́ lébọ̀ ńbẹ̀ náà lórí lébọ̀ o. Allah. ń rọrùn ńbẹ̀ ńjọ́ míì náà o ń yíwọ́ bẹ̀ ńjọ́ míì náà àwọn èèyàn ń bímọ kúnlú èbó náà o kọ́dà tí ìyá ọ lọ tọmọ ọ lọ o ọba tó wá ní àdúrà tẹ́ ẹ ṣe Ọlọ́run ní ó gbà àti alájà wa Al-Bagawiy ọba tí ọmọ fi ìjókòó yìí kò fi sọ yín ló kọ bú abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. ọ̀rọ̀ náà ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe déédéé àyà kan nínú Al-Qur'an tọ́já sí pé Olúwa mi ní bisimilahi rahman rahim ó ní Rabbi adkhilni mudkhala sidikin wa akhrijni makhraja sidikin waj'al li min ladunka sultanan nasira. Bismillahir Rahmanir Rahim. Wa qul Rabbi adkhilni mudkhala sidqin wa akhrijni mukhraja sidqin waj'al li min ladunka sultanan nasira. bàbá wa Al-Bagawiy àdúrà tẹ tọrọ ń jẹ ẹjọ nu níjọ́ tí ájì ọmọ pè yín pé tọ̀ wọ́n lọ́jọ́ náà ti tó o ìlú èbó bá àmọ́ ti bì kan àmọ́ ti mọ́sárì níjọ́ téèyàn bá ti lóyún wọ́n ó ti fún un ní lébẹ́lì ìjọ́ tí ó bímọ kọ́dà wọ́n ó ti máa congratulate ẹ̀ pé congratulation kọ́dà wọ́n ó ti máa fún wa ní súùtì kalẹ̀ Wakul. yóò sì máa sọ wípé ìjọba yìí ní bímọ o kò sì ní yẹ ṣùgbọ́n níjọ́ tí ọmọ kan tóun jẹ́ ọmọ Nàìjíríà ó fẹ́ ṣe àfarawé ó yí i lọ́wọ́ Allah. ó ní eríire òpè ni ọmọ farawé àwọn Lárúbáwá àwọn ìrànjú mọ́ra wọn lọ́dọ̀ tiwọn. Wakul Rabbi adkhilni mudkhala sidqin wa níjọ́ tí akhrijni. ìyá náà ti ń jáde ti ń pè yín pé a ti ń lọ sí ọsibítù o àdúrà tẹ̀ ń tọrọ ń jọ́nà ni pé Adkhilni mudkhala sidqin. ajá wa Halima jíjáde lọ ń jáde lọ tó ń lọ sí ọsibítù yìí Ọlọ́run jí o débẹ̀ nírọ̀rùn. Adkhilni. àdúrà àkọ́kọ́ ni ọgbà torí pé Alhamdulillah. kìí ṣe gbogbo ẹni tí ń lọ sí ọsibítù náà ló débẹ̀ along the way pé ń lọ ọsibítù yìí yíwọ́ fẹ́ lómi. Adkhilni mudkhala sidqin wa akhrijni mukhraja sidqin. ẹ tó wá tọrọ pé bọ́bá dé ọsibítù njọ́ tó tún wá pè yín pé tọ̀ alihamudulilayi Sheikh àti dé ọsibítù kọ́dà wọ́n ti gbé wa wọlé wọ́n ti fẹ́ máa àtẹ́ǹdì sí wa. àdúrà kejì tẹ́ ẹ tọrọ náà ni pé wà akhrijni mukhraja sidqin. ìgbé Ọlọ́run o ìyàwó mi ajá Halima tó wọlé bọ rúùmù yìí mọ́sàdí ọ jáde láyọ̀ àtàláfíà àdúrà náà tún gbà. waj'al li min ladunka sultanan nasira. àdúrà lẹ́kẹ̀ẹ́ta náà ni wípé gbogbo ìgbà tí ajá Halima ọba wa jáde mọ́jọ́ jáde lóhun nìkan o jí ó gbé Sultanan Nasira ń jọ jáde nínú Sultanan Nasira tẹ́ ẹ tọrọ òun náà la máa jòkó sí lónìí yìí náà. Alhamdulillah. àdúrà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ tọrọ Ọlọ́run ni ó gbà. Alhamdulillah. Ọlọ́run gbogbo yòókù náà tẹ́ ẹ tún máa tọrọ lérí iye ọmọ náà àti lérí ọmọ náà àti lérí ara yín náà Ọlọ́run mọ́sàdí ó gbà subhana rabbika. Rabbil izzati amma yasifun. Walhamdulillahi rabbil alamin. Baba wa Asaruji ọlọmọsá jẹ́ mi yogun. Àmín. Ọlá Muhammad wájú ọlọ́. Àmín. La hawla wala quwwata ọlọmọsá jẹ́ Sheikh. Àmín. Ọlá Muhammad wájú ọlọ́. Akamaka lausa. Ṣé ẹ̀yin náà lè bẹ̀ mí ṣe? À ń lọ síbi